ẹja lọ́nì fún lẹ́mí jẹ́ o àbẹ̀kẹ́ ni mi àjí fún ọjọ́ gbogbo dára bí ẹ̀gbin mo ní wí fún gbogbo mù tí mò wà ní bí sí ológe tv ni ẹ mọ wò bí sí ológe èso gbajúgbajà ni wọn ò bẹ́ẹ̀ bá rí wọn mo ní dandan ni ẹ fẹ́ bá wọn ṣe bí sí ológe fúnra ara rẹ ń kọ́ ọmọ námùnámùnámùnámù lóró òkè àṣẹ́hùn lóró okùn níran bàbá tó bí wọn lọ́mọ bí sí ológe arẹwà lóbìnrin adúmọ̀dá arẹwà àfijọ́ ẹlẹ́wọ̀ obìnrin tó mọ́yá yìí tí gbogbo ìlú ń fẹ́ ni àní àbẹ òkúta tẹ́ńtẹ́ orí àpáta wọn fi ìṣẹ̀lẹ̀ mo ní ẹ wá lọ́gún yán lẹ́bẹ́ lọ́rọ́ ká ọkọ́ mi níjọ mo ní ẹ wá fòrò yán mi ń lé wọn ní ẹja lónìí bú kí n gún yán lẹ́bẹ́ kí n ro ká ọkọ́ mi níjọ mo gún yán lẹ́bẹ́ tán mo ro ká ọkọ́ mi níjọ nílé bàbá tó bí wọn lọ́mọ àní kàkà kan fòrò yán nílé igi pẹlẹbẹ náà gbélé ńlá ọmọ sálà tí fòwá lè jọ ó bomi ọ̀rọ̀ mi ò kọ́gí ọ̀rọ̀ mi ò mọ̀ kọ́ pẹ́ àbẹ̀kẹ́ mo ní gbogbo yín pátápátá ìrè lójú wayọ́mọ́ rí ìrè lójú owó yọ́mọ́ rí bí sí ológe ṣo ni ẹ mọ́ tẹ́tí sí kẹ́ ẹ mọ́ wò ó. Yeah.
Thank you.